point in quiz salary wa bayi e no gbogbo ko ya be lo shun ni o pe mu te ni lo owo gan gidi gan lo shun duty wo lo wa lo la bayi afternoon mu wa tinuke mbo sa Ti oda e soro kini ile ajo fi dire ti mi ile o baji fi mi ile. Mo da mi de la ni a riru eleri a fi derubo loro ni ku senti ku ajoke odun en ba ni ku ajoke odun o ku gbadura so mo re tabi yawo re baba ro didun fa ma hora kegun baba si ro ti pela ijo abaje omo ti ajoke file oneja mojuto iya ma gbodo jomo oku orun e seun tin yo ku ni baje ami ani fure leyi san funra wa o ami toro mo ta jo ke fi sile osu rara o odo ya wa lomo na wa bayi ibe na ni o si wa ti ti o fi daba ti o fi to lo lewe delani okunrin ni e o won ba lokunrin bara jemo o ani riru e mo o olodun je kara ku fa o. Mama ka mi lohun ni mi o si ri awon ton fi se to remi remi ma. Yes ma. Se won ba so fun mi pe ti e di ogbo ko mo pe lataro inu le ni mo wa ki lo se inu le mo nsun ni mi wa tete gbo ko de ni da fun wa ti orun to jo n tejo nsun ra yin papo yen e ku si ti mo ni ko se nko mo na ni mo nse lowo igba ti mo nse lo remi ni mo sun lo ah o ti re yin koni se ko ma re yin koni se ko ma re o lewu no sorry to ma je ke mo ba won se ni mama jeun won ti ri pe ko le san fun iwo wo la to kede le bayi o ti ba je fun e o o segun si olaparo e ele ti ye se to fi kudanu o ni won na ra wole owu ti ya gbon bayi o na lo mo ma ran ah a lo fe wulo useless your money yen ah ma ri awon mo mi ngba ti gbogbo e ngba ti ma re si je won mo ti ati ba e ti ati mama ma ni ti o ori ya o si woni ko ni da ti wa ti wa ati ya e on lodun ayoka ti ati ba e ayoka ya boni sa je ki ori e pe so mo ko ti je ka ba e gbun to ba je ko mo ke mo pe mi o ma le o gbam to ba fi le je ko mo gbo. Yabolu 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 emi lo mo pe kilo de kini re mi tun se fun e to n pe lo ma le ha emi pe re mi lo ma le emi ko
Ìyàbolu Ìyàbolu ní tí mo fẹ́ tí ara mi gbọ́ nísìn tó pé rẹ̀ mi lọ́ máa lè nísìn nísìn. Àmọ́ burúkú kan tó máa já wáyà tàbí sàṣọ sí ni mo máa ń bá wí kí ṣe rẹ̀ mi o kí mo fẹ́ pé rẹ̀ mi lọ́ máa lè fún. Ìyàbolu jẹ́ kí eléyìí jẹ́ ìgbà ìkẹyìn tí wàá tún pé rẹ̀ mi ní ọmọ lè nínú ilé láì tí ẹlẹ́kùn gbọ́ mi dáadáa àjọkẹ́ tó bí rẹ̀ mi fún mi kì í ṣe alẹ́ mi o ìyàwó tí mo fẹ́ níṣu lọ́kà ni tá a dẹ̀ ṣègbéyàwó nínú church nítorí náà kò gbọ́ dáadáa. Ẹjọ́ ẹ̀kọ́ ẹjọ́ ẹ̀kọ́ ikú ló bọ́ lájẹ́ tí bá ṣe bẹ́ẹ̀. Ẹ máa pẹ́lẹ́ ẹ bá kúkú ránṣẹ́ sí wọn látòkè ọ̀run wá wọn á jókòó sí ọkọ̀ òkú ọ̀run. Ayọ̀ka Ayọ̀ka kí ló sọ yẹn èmi ló ń bá wí ṣé èmi ló ń bá wí èmi ló ń bá wí. Èmi ní gbalẹ̀ ni èmi ní gbalẹ̀ ni mi ò ní gbà mi ò ní gbà sẹ́ ọmọ yóò lè bá gbẹ́nu lẹ́yìn mọ́ o kí bàbá bọ́lú kó máa nà mí torí olórí burúkú ọmọ òṣì yẹn. Ní sùúrù ìyàbọ́lú ní sùúrù fún mi ń gbọ́ Adélaní kí n lọ ọmọbìnrin ṣe fún ọ tó fi lù báyìí. Ẹ ṣe máa mi kí irú ìyàbọ́lú kó máa pè rẹ̀ mí lẹ́kùn tèmi ní ọmọ àlè ojú ẹni ẹ lọ alójú ẹni ẹ lọ. Adélaní pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ o pẹ̀lẹ́pẹ̀lẹ́ òtò ọ̀lọ́ ṣé nítorí ọmọbìnrin kan n ló fẹ́ lu ẹni tó bí àròlé fún ọ lọ fẹ́ lù pa sí. O sì mọ̀ pé àjọkẹ́ tó bí ọmọ sí ń jẹ́rẹ̀ mí lẹ́kùn yìí kò bọ́pìn kankan ń gbọ́ ọlọ́run sì bá ní mú kúrò lójú ọ̀nà tá a sì fẹ́lẹ́ tá a lárọ̀lé. Ṣé eléyìí ni wọ́n tún á di ọmọ kó o tún máa lù. Màmí kí lẹ̀ ń sọ tí o dùn lẹ́nu yìí ẹ má jà ráàtà wa yín gbọ́rọ̀ eléyìí. Kí lẹ wí ẹ wá rẹ̀mí lẹ́kùn àròlé ọmọ tèmi ni pọ́jọ́bìnrin ò dá kò já mọ́ nǹkan kan àtọkùnrin àtobìnrin ọmọ ọlọmọ ń jẹ́ àtìgbà tí àjọkẹ́ ti kú kò hun èmi gan kí n fẹ́yàwó kò hun mi kí n fẹ́yàwó mi ẹ̀yìn náà ni ó tẹ́mi lọ́rùn kí n wà pẹ̀lú rẹ̀mí lẹ́kùn mi ó tẹ́mi lọ́rùn bẹ́ẹ̀ ẹ̀yìn náà lẹ́fọ́gun mú mi tẹ́yìn bẹ́ẹ̀ dandan àfi lá kí n fẹ́ kí n fẹ́ Ayọ̀ka burúkú yìí àti bẹ́ẹ̀ mo sì ti fẹ́ tán àlàáfíà ò sínú lẹ́yìn mọ́ kí ló dé ẹ̀yìn àti Ayọ̀ka yìí ẹ̀ jẹ́ kọ́mọ yìí ò rí mu mi ogun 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 ojoojúmọ́ kí ló dé bóbìnrin lẹ̀yìn náà bóbìnrin ló bí yín ẹ̀yìn náà sì bóbìnrin kí ló dé kí ló wá dé tẹ sọ pé ọmọbìnrin ò láyọ̀lé mami ẹ má sọ ọ́ ẹ mọ́. Adélaní tèmi tí n ó wí fún ọ ni mo wí fún ọ̀hún bọ́ ọ bá fi ọ gbọ́ bọ́ ọ fi ọmọ gbọ́ mọ́ jẹ́ ń tún gbọ́ bẹ́ẹ̀ rẹ mọ́ kọ́ ọ̀nà ọmọbìnrin n ló bí àròlé fún ọ n lè mí sì mọ̀ lóbìnrin tèmi n tí wọ́n sọ fún ọ nù mọ́ jẹ́ ń tún gbọ́ bẹ́ẹ̀ rẹ mọ́ o. Mami ẹ wo ẹ sọ fún kó wá bi tó máa gbé ọmọ yẹn rà sí àjẹbẹ́ má lu ọwọ́ yẹn pa ni. Dupa ṣé ni kò dupa tó o bá lù pa á jẹ́ wípé ọmọ àlè ni ẹ ìwọ obìnrin burúkú yìí. Mo ti mọ̀ pẹ̀lú ẹ̀ṣẹ̀ ni ẹ ẹlẹ́ṣẹ̀ bọ́ọ̀sà wà lù ú tí wọ́n ní tó kù. Ọlọ́run ò ní jẹ́ kó fi iṣẹ́ parẹ́. Bá mi nígbà tó lúwa ẹ̀ náà fi gbogbo ilé ṣe kìkì ọkùnrin wo àwọn ọkọ mi fẹ́ dé láti skul sí tí wọ́n bá dé igbe ebi o náà máa ké. Ṣé o tiẹ̀ rí bàbá wọn yẹn ìyẹn ò tiẹ̀ fi kun ẹ̀ báyàn ṣeré rárá.
de funke o se gbo omo odo omo odo ena ah omo odo lo fe nu pe bayi wo mo ti gba kan ri baba nla olori emere o ti o ah wo ijo ti asiri e ma tu bayi se ni mo ri ese mejeji to ka sara ogere wo mo lara je ki n duro mi jeje bayi ma ye ki n tun da wahala kun wahala aye mi o ah se bi wa se ma asere ko to gbalẹ ko to foso ko to dana ah oni pe gbo anu e de nse mi duro na se ninu ebi wa atoko e ko si christian kankan tele momo e sodo ni e ni so fun pe omo odo le fe fi se at least omo christian o si fiyan lokan bale die ki lo ni mo wi o se ore mi o to lo so o ya wa ngba de bi o won si sha laye gbogbo on to sele la rin rem lekun ati ye ya bolu fun mi e do na si ko si nle o tadi ya bolu ya wo yin rara ko si nle on lo ipade oloko atawon obi ni ile iwe awon bolu ha kon ti da be o da be seri em lekun le mu amu eh mo ro mo wo pe yo da te ba le je ko a ma ba yin gbe nbadan mo wo pe koni da ka je ki iyawo yin olupa se ran ti pe omo oku orun ni o ah eh la wale o da mi oro nla lo so yi o oro nla ni remi lekun Ibadan lawale iwo na mo pe mo nife omo yi iwo na mo ko mo feran omo yi ga ben bi ba tin rire mi lekun bayi afi bi pe ajo ke mo ri ni iwo na sare o ri afi bi eni pe nse la ajo ke po le lenu ah Ibadan po da mi mi lo ni Ibadan sakure oh ani eje wa pari iwe mewa Ibadan o si da mi loju pe ko to bere lewe giga yo sise die na abi e fe ki yawo yin yoju eje ni e dan lohun boni igba lo pada si Ibadan kini mo mu ni bi eyin ati mama na ni mo ni ki ma wa lafia yin iwo yo la mo ti wa Ibadan ah ke ronu si je ru nu si je ru nu si oda jumo e ru da da o ojo arun funfun lele o ojo arun sa oda mi lo dupe mi mo loluwa mi mo ni mo mo ko larun mo sun won se adamu ni e bo ti ona ba be lo ba be lo ko ba be ara loluwa my dear remi lekun ni o omo eni ba mi toju e dada iya o gboro je o iya ke iya oni je mo ko te trust e
Jesu mo dupe pe mo kuro lodo iyawo dadi mi o mo ma feran obirin eleyi o ko buru bi iyawo dadi mi o te mi lorun kin kuku ma gbe bi sugbon dadi mi dadi ah Remi se ko si dadi mi My dear, relax. Wo to ba tin ri mi, ba ko ri daddy e ni. Ti la tun mi lele e. Masuku mo. Relax. Ale, ma je wonlo. Mami ti boss kino de oro we oro lasiko bi iru oro wo niyan ti o le duro ti le ma fi mo e je ka so bayi nitori emi o le sun o da mo ba school wo le fe register re mi si ah ti yen ni lo ka se ma so ni e da mi lo Da. School ta won tun bo sun lo ni. School ti tun bo sun atawon aburo en lo. Nitori ikini. So atun ma san 22,000 naira per term lori Remi abi. Mi o gba o. Mommy tun bo sun. O ma gbeju laye. So ma egbon mi o ki so mo temi ni. Ewu, baba mo ye omo to bi. Baba mo ye omo to bi o. Kosowo e tun fe ran mo egbon yin lo si private school sowo e lo si public school ni Gbagi high school wa nbe Dugbe grammar school wa nbe ki lo se Ikolaba high school asamo school to n lo lakure abi se won so fun yin pe 25,000 naira per term lo n so nibe ni mommy tun bo sun e wo ko le lo school ta won mo temi lo wo gbogbo won to fe dawo le yi ko da o Ronu dada o, lo ru dada. Baba Tubosun, iwo ni ko ro dada. Bi be ko ma se were fun e. Adamu ti gbo. Se mo sa le sun bayi. O wa dolu bi se niyan. Egbe ara re. Kashika gbagbe ajo bi oloro inu koronu ola omi seka ikakun inu won o ewo mo adamo ewo mo efa o ewo mo adamo Remi ewo mo efa o eniyan tolorun da laworan ara re ekule o mo la tin bo jare o school ni ma mi o ya bi kankan school le tin bo ni ago merin abo e ma binu ma oni la sese bere lesson
won de ni o compulsory fun awa ti a fe se waec a de mama bere lati ago meji abo si ago merin ni ma ago meji abo si merin gbogbo ise eleyi ta lo mama se won se mi ni aba won omo mi wo ko saye so fun won pe o le se lesin kankan o ti ago meji abo to ba lu ko to de inu ile ilola wa ri na ninu kanga mo ti gbo ma Remi ma adun re tun tole mo wo inu yara yin nse di gbogbo e nja fikan rara ma sunday ni mo ni ko sa fun me ko de da mi lohun Remi o ti n puro o ti n puro o ti n puro wo awon mo temi o ki n to ko to wonu ile yi o tubo so egbon won ko to ni kekere ki lo wa fe fa ti sunday omodun mejila ati tola ni omodun mejo ma wa ma to wo ma fi to ma fi pa awon omo temi o mo fe ko lo ko gbogbo eru e patapata ko lo ko won sinu store ko ma fi ito pare nbe ah mommy o ma ngo mi lenu eyan bi ti e ko lo nso abe bridge leko ni get out of my sight like mother like daughter get out Ha. Gbadi la ni e ma binu. Yes sir. Sorry. Bo ibo le ni remilekun wa nsin. Odo lawale aburo mi ni Ibadan. Ibe le yi o wa. Se e de ngbadura fun omo yen dada. Si o si. Ko si. Ama Olorun ba mi so awon oro kan lori aye omo yen. Ninu iran ti Olorun fi ba mi soro yen. Mo ri afara nla kan ti awon pillars merin kan gbe duro. Meta ninu awon pillars merin yen sanra gan. Ikan wa tinrin. Lojiji mo kan ri pe awon pillars meta to sanra yen won wo lule. O wa ku eyo kan to tinrin yen. Ṣugbọn si iya lenu mi. Pila kan to tinrin yen si bi afara yen duro. Ka. Ngba to ya mo wa ri omobirin kan. Lo gbe caterpillar de. Lo ni dandan afi to n ba wo pila kan tinrin to ku yen, afi to n ba wo ti afara yen ba wo lule. Ki lo de? Ma wo afara lule. Ibi ti mo sha tin ba se ariyan jiyan lori pila yen ko ma wo lule. Ibe ni ran yen ti ka kuro loju mi. Pastor, ki wa lo le je itumo ru alabai? Emi na o fi taratara mo itumo e. Ṣugbọn nkan to ye mi ni pe teriye afara yen o duro fun igbesi aye yin. O ye mi. Bo ba se pe igbesi aye mi ni afara on duro fun. Eyin. Pila te so. Remilekun ni. Remilekun mi lo tumo si. Se wa ri eyi obirin te ni o gbe caterpillar o fe fo pila. Yabulu ni. Iyabolu ni o ni fe re mi lekun. Ohun ni o fe gbe re ri lakitan. Iyabolu ni. Bradilani e duro. E ma ti je ka fi wanwara wa itumo si oro yi o. O se se ko je be. O de tun le ma je be. Iyabolu ni se. Iyabolu ni. Ṣa ma gbadura fun omo yen. K
ki awon aye ma ba fi owo bo ogo irawo e mole nkan kan lo da mi loju emi o ni ki tomo yan kan ma da be ko se ni ti mo fowo bo ogo ti e loju nitori na ah ko se n to le fowo bo ogo omo temi mole dale kilo fe kawo mo mi fi jeun e ma binu wa aso tun bo sun sunday ati tade ni mo n fo leyin kule mo de so mo sunday pe ko ba mi fo mi mo pe ko fo momo ko ni je kin wi nibo ni wo ti gbo pe okunrin n sise ile se o mo pe arun le ni won ni wo sa ma pa mi bo se pa ye o a je omo momi ledwe kilo nse le kilo nse jo ti de le fun mi jare o ma dibo o ndibo kilo nse ton da ku nse ton da ah o mi ma fe ko ba o mi ma fe ko ba tubasu ma kilo nse le ah ma mi kilele eje takidaki ma pariwo te ka jo gbe ajoke ajoke oku olomo isun o ajoke beyin wo ko wo ko wa wo mo re o eh beyin wo wo mo re o ajoke bro dilan eh ki le nse yen e nbe oku to ti ku lowo e ko wa ma se toju alaye abi aba kamari ni paul wi sugbon pastor igbagbo awa yoruba ni pe beyin ba ku to si fomo le laye iru oku be ko gbodo sun nitori o gbodo ma pada wa wu awon omo to ba fi ile ila wa yoruba fi ma wi pe oku olomo ki sun e wo brother lani ko si o to oro kan bi ti wu omo ninu rugbagbo yen e be ka ninu bibeli temi na de ka bibeli so pe ati fi lele fun omo eyan lati ku le kan soso leyin re idajo ni se ri to ku ba ti ku to ba ti wonu ko to ko ni ohun ko ohun lati se pelu awon tan ba wa laye mo ko ni nkan kan lati se pelu alaye oda awon akuda ya wa nko bawon eyan kan ba ku awon mo won po won ri won awon kan ri baba awon to ti ku awon kan pada ri ya awon to ti ku lati bi odun kan bi odun meji seyin bo ta awon yen se je se ri ara itanje isu na ni se ri awon elemekunkun kan wa tan ni agbara lati gbe awo elomin wo so tin ye yin won a gbe awo elomin wo won a bere si gbe kaakiri aye se ri teyan ba ku ti eniyan o ba je eni igbala ko to ku nti to tumo si ni pe ti o ba je atun bi ko to ku iru awo eni be lawon elemekunkun yen ma ngbe wo ti won fi ma kaakiri aye ti won fi ma se orisirisi nkan ti won ba fe se iru awon yen lawon eyan ma nri ti won so pe won nri enikan pe akuda aya baba si wo pastor jesu na awon eyan ri o awon eyan ri kaakiri daju daju o lati je pe akuda aya na ni jesu Radilal.
Mr. Lawale, I got a few of you and I will to you. Oh, Tony Moje, family doctor, in. She got your win for more than you know. Ha! Deep court me! I didn't have to stitch any. Oh no, the police must hear this. Doctor, I did not edge on to your loan. A pamcita, my pamcita. Oh, Edjo, a jacket shall be born, Miss Jeffrey, edge on to your loan. Brody Lani, Jesu ki shaku da yao. Ti Jesu ori be se so yen rara se ri ki akosile oro Olorun ko ba le se lori Jesu ni ti e fi ri bo se ri yen Jesu ki se leran ara ki se eyan bi ti wa omo Olorun oga ogo ni Jesu Olorun si tun lohun na yato si yen se ri ka ni pe Jesu o jinde igbagbo iru awa onigbagbo bayi ba pin oda o ye mi o ti ye mi pastor. Ṣugbọn mo mo kini kan daju daju wi pe eni ti o ba je gbe o le kugbe eni ti o ba je gbe o le kugbe o pastor ni won gba ti mu ba ti ni ki tomo eyan kan ma da o di dandan ko se n to le se mi nibi be ko se n to le se re mi lekun mi nibi bade la ni ko de ri be o ai mo ye awon eyan ti o je gbe tan de ti kugbe. I may ya when ya tia on Maria ti tanti gira woman, tanti die me one leg bodo. Sherry, and when he be, and oh, my boy, and a calo jarry, a ben a calo jabby. Tamba fessy shake our one. Sherry, and a council shoot to ball, lower when he be. Only to ban the jesu in a year. Ti jesu when she a lag at when she a coso a year, ne calo bo. Sherry, why and to baton the jesu in a gun, only at the dear lamore, brother Lani. Only Christian e mai ti wa isimi kiru Christian e be dira lamure bi be ko ha ojo waju to ngan afaimo ko ma dun amu Peter. Esi ri yun wi o pastor. Brother Lani e ma gbadura fun re mi lekun daada kawon eni bi mo ba fo bogo e mo le ewo mo adamo ewo mo efa o ewo mo adamo ewo mo efa o eni o to lorun da laworan ara re omo yin de bon ni o ara etiya so ni wa kokoran ori fun ni kon discharge le ni jare wo a shot gan le o iwo na ni wa kuku oku ya eni o di dandan ko osin ṣugbọn ni lati ba iyawo yin soro gidi gan child abuse leleyi ti awon egbe to moju to eto awon ode to ba gbele won ba yin fa o it is very serious matter won ba yin fa o e se doctor mo ti bo e se gan now, check me so fun eh. Light here that I could go missing. Ko gbọ daada. Remi le ko ki so mo odo e o. Omo egbon mi ni, omo ti mi na de ni. Ti won ba bi eda ko tun fowo kan mo yen wa ina kan ga lojo na ewo mo adamo ewo mo efa o ewo mo adamo ewo mo efa o eni yan to lorun da laworan ara re o wa do lu bi se daju daju ayokani ayokani. Obirin yi ni ete buruku kan to fe se. O ni ete buruku kan ti obirin fe se si remi. Ile isu si lo obirin yi o. Ile isu ni.
ta lo mo nkan to ngbiyanju ati se bayi hm ko soro emi na o dojo adura ko ni bo ba ti se gan kuku kuku danu kuku ko fi mi rile mi lekun mi sile fun mi ah ajoke iko ma bola je o Hello, Bodami. Carson. Écoute, je vais mettre à la fia lawa. À la fia, ne. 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 À Hello? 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 Ah. Oui. Gardi to boss. Ki lo nsele? E ma binu. Mo sa ti nbe yin lati gba yin. Mo ni ke ma binu. Soro yin na ni abi mi. Ani e ma bi. E ma binu. Allez, pas sur le téléphone. Tojú báyìí kí ló ń ṣẹlẹ̀ àti jẹta ta ti dé láti hospital ni wá rẹ ti yàtọ̀ pátápátá Jésù mo dúpẹ́ tẹ gbàdúrà mi àbí Ọlọ́run nìkan lọ́mọ Ma aṣọ ilé wọ ni Ele ti da ele da awon aso ma wo lola e o po la ni sunday ikan lara won ni ko lowo so ti bo okay Auntie Remy. Yes. Guess what? Daddy ni ti de. Daddy ni. Ka ma puro ka ma jale. Daddy ni ti de o. Abajo. Ase daddy mi nbo loni. Ha. Oroju iya somo lore ni ya yi o. Oju lari ore o de. Je ne sais pas si tu es un peu plus de temps. Tu es un peu plus de temps. Tu es un peu plus de temps.
So wa re Olorun elesan ti ma so ni lesan re yo ba mi san fun o Olorun o gbe oluna o dide gbogbo bo ti se fo mo temi na Olorun o gbe oluna o dide ti o se fa awon mo ti e na o se amen o kare o se body le bi lekun bi da o wa nu ya re o n para lowo e se la wa le nko ke de ma wo won kin lo bi se loni won ran se pe won lati bi se ni asimo ke won o pe bayi o to oda yo de ba mi yo de ba mi bawo ni sa se kin ba yin teba abi kin ba yin ru amala e ka re be ti eri e amalada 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 e se Yes, sir. To ba so nkan to sele fun dadi e ti won ba lo tan ma fe gbe mi shika shika gbagbe aso bi oloro inu koronu ola o mi sheka iga fun inu won e kaaro o eya keko e kaaro sa e yin lati so fun pe esi awon oniwe mewa ti areti o ti gbe bayi inu wa si dun lati so fun pe ilewe wa je ikan la awon ilewe mewa ti o se daada julo eyi ti wa dun anu gan o ni pe ikan la awon mo wa o ni o se daada julo ni gbogbo ipinle mo idi yi ijoba ti fun ni scholarship pe ko lo kawe ni orile ede yi ke yi ti o ba wu ni ile Europe mo pe omidan na wa laaro yi pe ki o wa ba wa nigba ta ba nse assembly laaro ki o le je koriya fun en ti o ba ku ti ma ti pe oruko e jade mo nfe ki e fun ni atewo ti o se kini ti o rinle dodo oruko akeko na ni omidan Margaret Remileku Adelani ki eyi ki o je koriya fun gbogbo yi pe omo ti o ba kawe daada ba ta se kini sugbon ele ti o ba kawe daada lo ma so pe F9 ni waik fun mi sa abe ko what I've just said is that what we are seeing happening to Remilekun is an evidence of a scholarly performance which is the evidence of a concocted logical ability. Keep quiet, you dis bravados, bravados. Oraye lo de bayi. Oraye lo de abori. Remilekun niyan. O no ti fun scholarship yen. Nbo lomo ti e wa. So fun mi na. Nbo lomo ti e wa. Ngba to je pe asiko to ye ko fi boju ta awon omo ti e. Omo lomo lo ri si kakiri. Omo lomo lo nfa wo fo lori. E ba wo lomo ti e o se ni de pelu result ti o da. O wa de. O se F9 jo. Fatai mesan. Police number. Eh o kan dun mi pe awon olopa gan fun ara won ta ba ni ko lo join awon ko gba failure mo o useless fun are ko ti wulo fun joba ko ma si wahala nbe se fun joba nbe ti ba fun yen lo ma lo join o ku si nlowo bo de je pe se jorin morin ni owo yin lo wa owu ti agbon lo mo ran a to yin ti Fa ikile leyi sa.
iwe ile mi tin be leyin post office ni theater ko le ro mu dani bo ba nlo si lo oyinbo losu to nbo odo estate agent ni o je agbe lo. No daddy mi ko ni lo keta ile yin scholarship yi o ti ka owo ile iwe mi onje jije ati ile gbigbe fun odun ti ma lo ni America. Owo le iwe nikan le mi ro pe ijoba o san ni. No rara o. Awon egbe kan ti won pe ni Ford Foundation ni won se agbatẹru re. Ijoba kan se akoso re ni. Jesu mo dupe. Jesu mo dupe o. Iba o le wa lo bayi. Ah o si to nbo yi ni. Emi lekun iwo na loyibo oye mi na lenu to ireti nbe fun igi ti age lori ireti nbe fun igi ti age lule eniyan to ba ti gba Jesu pe aye otun ni o ma gbe nitori ona oluwa ki sona. Ireti nbe fun igi ti age lule eniyan to ba ti gba Jesu pe aye otun ni o ma gbe nitori ona oluwa ki sona eniyan. Rami, nbo lo tun da? Ibise of course. Rami, mo ro po sese lati night duty kan ni. Eh? Se o yato si awon ise ojo gbale fodo ti ni? O na mi o. Ki la fe se? Remi, ore tin kuro loju lasan o. Iwo to lo si medical school to wa nse le kakiri America. Wo Tola. Ise soro ri ni ilu yo. Ko se ni ti o kin se odd job. Awon professor gan won se. Eh mo mo be. Sugbon ti e ti kuro loju lasan. Odun keji ni to ti jade kuro ni medical school. Ma binu o. Iyawo melo daddy e ni? Tola. O tun ti bere. Gbogbo oro ti e oju oro aye lo. No, Remi. Yeah. Ma foro isawada. Mo ti pray fun e. Thank you. Mo de mo pe awon ogun kan tele wa America. Ogun tele mi wa America. Forget it. Yes. Olorun gba wa lowo awon arogun siwaju ologun. Ami. Awon aduro de ni lojo ire. Sori, amoyo mo Nigeria lo wa nlo yi. To ja wi pe won kan wa bi alaisin ni ti ru won ba pada lole iru won na pe ni bo se lo lo se bo. O to lu de so iyabolu ta lo nje iyabolu iyawo da mi ni. Ehe mo so be na obirin le ntolo fi yan mi ninu won ti mo ri. Lọ́rọ̀ kan o ni n báhun bẹ̀ pé kò má bínú. O ní kò fi yèdénú kò dáríji hun. O tún ní kò súre fóun. Ha! Kí ló dé ọ̀gbẹ́ni? Ṣé kò sí? Wọ́n sọ pé mi ni mò ń ṣe. Àjẹ́ ni mí àbí. Ìgbà tó lọ léwe tó kàwé tó ṣèdánwò tó kó jẹ. Kò sẹ́ni tó ń ṣe ń gbà yẹn. Ó gba scholarship lọ lóyìnbó. Èèyàn ò ṣe. Ó wá dókítà tán ní ìsìn. Ayé wa ń le káàkiri. Ẹ wọ lọ sọ ayé gidi gan. Ayọ̀ká.
ṣe n tó fẹ́ sọ̀rí. Ẹ wo Babolu, ẹ má sọ mí lẹ́nu o. Mi kì í ṣàjẹ́, mi ṣàjẹ́ rí. Abẹ́rí mi kékeré sọ gírí ni. Tẹ bá dẹ̀ mọ́lé wòlíì tó má jẹ́ kẹ́ lọ pè wá. Ìbádẹ́ jẹ́ Babaláwo àbí Ayéláyé lára. O ti yá. Rẹ̀mí, báwo ló ṣe ń wùwà báyìí? O ṣe máa ní kọ́ lọ máa bẹ́ẹ̀ bí àjẹ́. O dẹ̀ ń wùwà bí ẹni pé o kì í ṣe Christian. Àjẹ́ lòun bọ̀ nílé ẹ̀, ò ń lọ tilẹ̀kùn. Ṣé o sọ fún ẹ pé ọ̀nà ló fẹ́ gbà wọlé ni? Ó dà kí n kì í ṣe. Yeah, now you're talking. Let's pray. Please, because you are faithful. Olorun aye aye mo ile iya e se. Olorun nikan lomo o. Eduware nikan. Auntie Bebe. Tola bawo ni. Mo wa pa pele. Thank you. Akuku da. Adaja we se ma fun. Ṣe o ya ni Optimum Hospital ngba to nbo? Yeah. Bawo den. Wa bakan on you. Not too far. Ma worry, iroyin ayo ti enu ni pe de. Sugbo. Ami. Can you just close your eyes and make a wish? A surprise for you. You don't mean it. Close your eyes. Okay. Okay. Check it out. What is this? Just check it out. No. Letter of employment. Oh, thank God. Remy, at last. How I thank God. It's worth celebrating. Sure, let's go inside. Eshe onku. Yeah. Benny, mo ti fowo ranse through Western Union Money Transfer. Benny, sir. $8,000. E ba mi wa bi to ba fine Ibadan ni o. Ibadan ni mo fe o. E jo e ma ko sile o. Benny. E se. Mo de ti fowo ranse seyin na. Mo fi $500 ranse seyin. Okay. Bye. Dede o. E tun bere. Sugbon jo party yen ma gba. Ma gba. Se ri ni ojo yen bayi. To lori yen to ba tin keep. Lemi na wa ma gbese bayi. Aya ola wa le bo lejo. Shamani. Wo wo gbo to si ya to iyan to. Nti mo ni ko ba mi se ni ko ala mi se nsin. Fe ko lo soja nsin. Gbogbo nkan tin ko ba mi ra, ba mi ra. Kiakia. Mo kiakia ba yin. Mo lo wole lo. Ṣe o pe? O pe oga. Aha, o da be. Ṣugbọn eleyi o le ra igigidi o. Kilode? La nkan to ba ka akun lo ye kara ṣugbọn igi funfun ta gbọn lele ma ka o ani ko ra be igi funfun koni pe ta fi gbo o gbọn kan ti mo so ni adunle so pe owo po lowo hun o nkan lo ni ka ba manage la nkan ti mo ni ora fun mi jare mo ti gbo sa ti mi layin o ko ti da iwo na ti nbo ma ti ma bo mi. Bon, ni. Ok, ok. Si vous avez un lot d'achat, vous avez un lot d'achat. Eh, mon ni cher. Yes. Vous avez un lot d'achat. Vous avez un lot d'achat. Vous avez un lot d'achat. Vous avez 400 bags. Vous avez un lot d'achat. Ciment. Vous avez un lot d'achat. Vous avez un lot d'achat. Vous avez un lot d'achat. 200 bags. Eh, ben. Ok. Et j'ai un 350. Ah ah. 350 bags. Vous avez un lot foundation to dan le. Ah là, les manager 200. Ah, charge ma chérie, tele. Inta ma chérie, pe, chérie, ama mou yoni, ama fi pou cement ye da. Ta ba ti koto ti ki, il est duro. Ah, charge ma chérie, ye le sha oko. 200 bucks. Ben ni.
se n soro nsin ni bo lo foruko si de de to nje sulemon gudu ele e se se dada o oga o 150 bags of cement lele mo fi pe tun re le fera tele wo aburo wa ba mi dogbon si ni o to owo 150 mo fun e amo ba mi ko sinu receipt pe 200 bags ni mo ra o sa mo aye nse ru e na o oro nje mi lo to aye nse ru e ṣugbọn receipt to ma ja fun yin but e ma ko si wahala ko si wahala igi fadala mu fe o fadala bo to ba si tin ge ko mo ba mi fawo e sein die die 2x4 yin ma jo pe o 2x3 no ma jo pe ki kan kan mo pe 2x2 je ki yan pe die oda ah atun ti reyan kan bo mo lenu o eh bo se gba niyan bi tenikan o baje tenikan o le da asiri ni asiri ni lowo kan one time asiri ni oda na oloto wa nko e sha ma jo e sha ma yo olojo ibi o e sha ma yo olojo ibi e sha ma jo e sha ma yo olojo ibi o e sha ma jo e sha ma yo olojo ibi olojo ibi ijo ko e o olojo ibi ijo ko e o se ki ya ko da wa lo olojo ibi se ijo ko e o de fun ke olojo ibi oni ayalamade cha ma ba de ti yan lori re olojo ibi se ijo ko e o se ki ya ko da wa lo olojo ibi ijo kan e o olojo ibi o ijo kan e o se ki ya ko da wa lo olojo ibi se ijo kan e o tori olorun pa ko wa le die tori olorun oba ni Ẹ ṣe o. Ẹ jẹ́ bá mi pàtàwọ̀ fún onílùú wa. Ẹ ṣe o. A fẹ́ gbàdúrà fún ọlọ́jọ́ ìbí, ìyáàfin Adékunkẹ́ Ọláwálé. A sì fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé pásítọ̀ wa, pásítọ̀ Peter Ọbásọ́bẹ̀, kí wọ́n wá fún wa ní àdúrà. Ẹ bá mi fún wọn látẹ̀wọ́. Ọlọ́jọ́ ìbí ẹ fẹ́ gbà wá ní ìyànjú nínú ọ̀rọ̀ ọlọ́run bíbélì sọ wípé ó dára kí a máa ka iye ọjọ́ wa ìgbàkigbà tí a bá ń ṣe ọjọ́ ìbí ohun tí ó yẹ ká máa rò nínú ọkàn wa òun wípé ìjọ tí a ó lò láyé ó dín ní ọjọ́ kan kẹrẹ kẹrẹ MC súnmọ́ ọjọ́ ìdájọ́. Wo ṣé bí àbúrò àlàyé kó wá gbà ewo ní ti wá sí ayé ni wá sí bó lọ bá mi gba microphone lọ́wọ́ ẹjọ́. Ẹ jẹ́ á ní sunjú fún wọn pátápátá wọn á lò ṣùgbọ́n mẹ́ẹ̀ẹ́dógún wọn á dẹ̀ sọ gbogbo nǹkan tó wà lẹ́nu wọn á dẹ̀ kọ́ńtínúù nǹkan tá a wá ṣe. Mo ní kó lọ bá mi gba microphone. Wọ́n ní olùgbà microphone. Ṣé o mọ̀ tí ì gba balance ẹ ṣe o ohun tí ó kàn lórí ètò wa ni gígé àkàrà òyìnbó ọlọ́jọ́ ìbí àti ọkọ wọn fẹ́ gé àkàrà òyìnbó bá ṣe máa gele léyìí o mc ló máa ṣe atọ́nà lẹ́yìn ókan èjì ẹ̀ta ẹ̀jẹ̀ àkàrà náà ó yẹ ìdílé báyìí o. Ẹ ṣe àbúkọ ọ̀rọ̀ ẹ ṣe gan-an ni. Ó yà o.
eni eji eta Ese o. Ase ise mi sa. Ase gan. Thank you very much. Ohun to kan bayi ni ijo olojo ibi o fe fese rajo won fe fi ijo ye wa si. Eh mo fe pe onilu wa kan ba wa da gojogojo kan so keke soju ilu. O ya o ijo ya o onilu o ya o. Olojo ibi ma jo e. Olaja ibi ma jo e. Oni lojo ayo olojo ibi ma jo. Olaja ibi ma jo e. Olaja ibi ma jo e. Oni lojo ayo olojo ibi ma jo. Olaja ibi ma jo e. Debunka ayala wale baba sunde bo. Lojo ayo re lojo ibi majo awon kan se tisha awon kan se meko awon kan podu
ṣe ba mi sọ tán ni. Kí ló sọ? Ó lóun padà bọ̀ lóṣù tó ń bọ̀. Èmi ń padà bọ̀ lóṣù tó ń bọ̀. Wàhálà dé. Sista mi, ẹ dẹ̀ kùnà wá àná. O ṣe máa ìdí a. Bó bẹ́ ṣe wà ń pa sí yẹn ni mò ń wò yìí. Tẹ ẹ wà sọ́rùn, tẹ ẹ wà sọ́wọ́. Ẹ jáwọ́ nínú afẹ́ ayé. Wo dákẹ́ ẹnu ẹ. Ẹ̀yin èsì ẹ tún dé o. Ṣé Ọlọ́run ní ká máa wọ aṣọ ni tàbí ká máa lo ẹ̀ṣọ́? Sista mi sọ pé kẹ máa wọ aṣọ, mi dẹ̀ ní pé kẹ máa lẹ̀ṣọ́. Pọ̀ ó ti pọ̀ ju. Gbogbo owó tẹ fi ń ra gold yìí, ẹ lè fi invest now tàbí kẹ fi igba teacher fáwọn ọmọ yín. Aṣọ màmá ń gbò. Ẹ̀ṣọ́ tẹ tún rí yẹn ó máa ń wọ omi. Ọmọ ẹni láṣọ ẹni o. Wo owó ọmọ mi ni mò ń ná. Rẹ̀mí lẹ́kún mi àkànkẹ́. So owó rẹ̀mí lẹ́nu yàfùyàfù báyìí. Abájọ tí mo ṣe lára kan sí yín. Débùnmi jáwọ́ nínú ọ̀rọ̀ rúnrún èmi kọ́ lórí. Ó dá sista mi. Ìwé Exodus orí 20:17 ó sọ fún wa pé ká má ṣe sojú kòkòrò sóhun tó ń ṣe tẹnì kejì wa. Ó ní yálà ilé ni tàbí aṣọ tàbí owó. Ó tilẹ̀ sọ pé ká má ṣe mú ohun tó ń ṣe tẹlòmíì mọ́ tiwa. Sista mi. Débùnkẹ́. Bàbá. Ọ̀nà àbáyọ méjì ló wà o. Nínú kí ọkàn ọmọ òun ó yí kúrò nílé pátápátá kó mọ̀ lè ronú àti padà wálé mọ́ láéláé. Bàbá kí ni ọ̀nà àbáyọ kejì? A lè ṣe kó wálé. Ó kàn jẹ́ wípé òkú rẹ̀ ni ó délé ni. Bàbá ìyẹn ò dáa o. Ayé afurasí wa. Kò tí ì le tó bẹ́yẹn. Ẹ wo tálákọ̀ọ́kọ́ yẹn ni kẹ jẹ́ ká ṣe. Débùnkẹ́ ó dáa kí á lorúkọ ọmọ òun. Rẹ̀mí lẹ́kún ọmọ adé lani àjọkẹ́ lorúkọ ìyá ẹ̀. Ṣíọ̀ ọmọdé òun ogun òpínlẹ̀ fọ́ ogun abẹnú gọ̀ǹgọ̀ ìlú òyìnbó lọmọ wọn jẹra sí o. Àṣẹ Débùnkẹ́ ó ti parí. Ọ̀gbẹ́lẹ̀ gbọ́. Àṣẹ bàbá. Ẹ̀wọ̀ ọmọ Ádámọ̀. Ẹ̀wọ̀ ọmọ Ẹ̀fà. Débùnkẹ́ ó ti tàn. Iṣẹ́ rẹ ti jẹ́ ó sì ti parí. Èmi ẹgbẹ́ yìí arọ ni gbọ́n láti bí ògùn. À ń lébọ̀ lẹ́yìn ọ̀lẹ́ ara wájú. Èmi tí mo sùn sílé tí mo sùn dé ìgbò àwọn ilé bàbá ti fáyé oṣù. Ìmọ̀tú ìmọ̀jọ́ ìmọ̀tú ìmọ̀jọ́ ìmọ̀jọ́ ìmọ̀tú ìmẹ́ni ní ogúdọ̀ dálẹ̀. Ọmọ tó lòun máa dé ní oṣù tó kọjá àríkẹ. Àmọ́ kò pẹ́ kò sí kan tó ń ṣẹlẹ̀ torí oṣù mi ló ti fẹ́ kọlẹ̀ sí. Àbí kò fẹ́ wá sí Nàìjíríà mọ́ ni. Níbo ló ń bọ̀? Kò yà dúró sàn. Àbí pọ̀pọ̀tọ̀ tẹ́ ìjẹ́ o ti sun yín àbá. Láyé láyé kò lè yábà fún mi. Ẹja tútù gan wa mi máa jẹ́. Èrò ló máa da kó òun máa ṣe Amẹ́ríkà àti ẹ̀rọ káàkiri Nàìjíríà wa mi. Hello. Rẹ̀mí àkújọ mẹ́ta. A ṣe ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n sì ni. Ó sọ fún Madé last month àárí ẹ kí ló ṣẹlẹ̀? What? Ó wà Nàìjíríà. Mo ti fẹ́ ìdílé ń bà mọ́ bí. Daddy.
gbogbo nkan te nso yen ko ye mi boya mi o de ti gbo dada mi understand nkan te nso re mi lekun sori looto o duplex ati hospital lo fe ranse sugbon duplex nikan ni owo yen ka awon ole lo gba owo akoko to fe ranse si mi o le bi pe ale ojo ti mo lo si bank ti mo lo gba owo yen gan lawon le wa ka mi mole ojo buruku e sugbon mi mo ti bon tada ti kumo ta ki no ka mole nbi mo gbianju ko ma ro yen gba anu abi a ma se mi o fe be enu je ni o nu je kin so fun lati joy remi mi o ni fe ko ba nu je o tori pe kini o yi olohun o gbogbo si ni o ma se po fun rere ni ta ba de wo looto duplex kan to ko yen na nkan ni yen gan to so ma pe mo obirin ni ti obirin to ma ko ile to tun ko ile ise iru awon obirin be won ki tete ro kan fe o eh mi pe gugu ti mo sense yin to nlo si bi $350,000 duplex nkan le fi ko remi Remilekun o fi idinu ni o. Sugbo, se ni ko dariji. Gege bi omo Olorun, se ni ko dariji. Eh. Ogun tin je t'Olorun, o ko toju be lo. Dad, aburo yin disappointment. Remi. O ma wo ti e se bi won ni agba ti ba n yo le da ohun abenu a ma yo ru won se eh iwo na o ri gbogbo awon omo re meteta o ri tan da si gboro eyi tubo sun ta ja te ran ni fun la loyun loyun ka kiri gboro be inu le baba re ni gbe o Sunday ati Tola ni aburo re ko si to kawe mewa jade ninu won katan ni won se kiri gboro rawun Sunday won fi sile ikose ku lo kose lilu lo fi ba toga re je ti Tola ni lo buruju awon ma mu gbo ni bare kaakiri awon area boys abe bridge ni molete ibe ni gbe o ga o wa ti so je ki gbogbo won ronu pi wadanu ami o won ni isonu eku o da mu mora se bi awon omo ti o ye ki won je arule fun baba won niyan right eh ba won na ni won se ron run kaakiri bayi to won o kuku fi yo won o eledu mari ma fi gba mi lenu o bo wa ni ti oko re afesona to lo mu wale oh okay ola lo ma ta america di to ba ti de emi ati awa kin dupe Let that be your soul. Let that be your bed. Oh.
Madam, kilo de te fe tale yi? Ko si. Sugbon ile mi odo si bo se ko rara rara rara. Ati pe ko ti e ba disan ti mo fun won mu. See. Our forms that you feel lo ti wa okay. So wa okay. We will assist you. Okay, thank you very much. Eshun. Thank you. Bọ́sùn, kí ló rò pọ̀ ń ṣe náà? Irú nonsense wò lélẹ̀? Ẹ̀mẹ́lò ni mo ti máa ń sọ fún ẹ wípé kó má lọ máa bu ọbẹ̀ nínú pọ́ọ̀tì mi. Ojú ò tiẹ̀ tiẹ̀, ẹgbẹ́ ẹ̀mẹ́lò ló sì rí nínú ilé bàbá wọn dé àsìkò yìí. Ó tún yá, ó tún lọ gbé ọmọ àbí ìpàbẹ́ wá ka mi mọ́lé. Ìyẹn náà lọ sínú pọ́ọ̀tì ọbẹ̀ mi, a máa lọ bu ọbẹ̀, a máa yọ ẹran jẹ, a máa fọwọ́ mẹ́wẹ̀ẹ́wọ̀, a máa fi jẹun. Ó dá mi náà ni. Ìyá. Ọmọ burú. Ẹjọ́ tó ń bẹ̀ẹ́. Ó tó yín. Kí la gbé kílẹ̀ jù? Jẹ́jẹ́ mo sì jókòó nílé bàbá mi o. Túbọ̀ sọ sọ fún ìyá rẹ ni. Tó fi wá fún mi lóyún, wọ́n sì sọ fún yín pé bí ń pa mí. Sọ sọ fún yín. Ohun tó bá sì wù mí ni mo lè jẹ ilé bàbá ọkọ mi. Kẹ́nibọ̀dì má wẹnu sí mi lára. Ẹ mọ̀ wẹnu sí lára rárá ni. Ìyá ẹ tẹnu ẹ̀ dọ̀tí ló ń wẹnu sí ẹ lára. Ẹjọ́ ẹ̀kọ́. Ṣé bí ẹjọ́ àkọ́ ọgbà ọmọ yìí ni? Tó lọ gbé ìwọ ọmọ tó jábọ́ lẹ́yìn ìyá ẹ̀ wá ká mi mọ́lé. Ọmọ rédèrèdè ọmọ játijàti. Ẹ má ti jẹ́ ń gbọ́ bá ọmọ lẹ́nu. Kóró gbà lẹ́nu. Kí lẹ́yìn sọ òun náà? Ẹ sọra yín o. Ìsì gbàgbọ́ o. Tí mo sọ̀rọ̀ sọ fún ìyá rẹ ni. Màmí, mo ti ní sùúrù tó fún yín nínú ilé. Kí ló dé náà? À ń rọ́jú jẹ̀kọ́ ọ̀bùn. Ó lè kọ́ nǹkan ọ̀kàbọ̀. Màá jọ yín lójú gan o. Wo àbẹ̀bí, lọ kó èrò ẹ jáde. A máa jáde kúrò nínú ilé yìí. Màá dẹ̀ jọ yín lójú. Ẹ jẹ́ àbẹ̀tẹ̀. Inú ilé mi ta máa kó lọ. Ó máa la ilé yìí, ó máa la ilé yìí mọ́lẹ̀. Fúnra yín lè máa wá mi kiri. Àbẹ̀bí kẹ́rù máa kẹ́rù bọ̀. Gbọ́n mọ̀ mi, ẹni ọmọ rẹ̀ gan kẹ́ran jẹ́ náà ọbẹ̀ tí ó jẹ́ àmọ̀ kan tí wọ́n ṣe fún ọ. Èmi mo bí kan mi, ó yá jẹ́ mọ̀ lọ. Ìwọ̀nba àsìkò tẹ́ lò pẹ̀lú mi, inú mi dùn gidi. Ẹ ṣe o. Ẹ wo. Mo fẹ́ lè sọ wípé wíwá yín lé ni ó mú yàtọ̀ bá ayé mi pátápátá. Tó láti nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn tá ti bẹ̀rẹ̀ ilé ọmọ aláìníyá ẹ. Ẹ̀yin lẹ́ni àkọ́kọ́ tó máa gbé ẹ̀bùn tó tó ìwà fún wa. Àgbárú ẹ̀rì. Jésù ni gbogbo ọpẹ́ tọ́ sí o. Inú àwa gan dùn láti wà ní ipò olùrànlọ́wọ́ fáwọn ọmọ aláìníyá yìí. Ọlọ́run túbọ̀ máa gbé ọwọ́ yín sókè. Àmì. Ó dáa mà. Èèyàn máa ń jọra wọn o. Kí ló dé mà? Ẹ ti jọ obìnrin kan tí mo ti rírí jù. Mọ́mí, méjì lọ́lọ́run dá ẹ̀ hàn. Ẹ wò eléyìí kọjá bẹ́ẹ̀. Kì í ṣe ọ̀rọ̀ méjì. Obìnrin tí mò ń sọ yìí, wọ́n gbé wá sí hospital tí mo ti ṣiṣẹ́ ńgbà kan. Kò dẹ̀ pé tó bímọ ló ṣaláìsí. Ṣùgbọ́n ọmọ tó bí yẹn wà. Àsìkò yẹn báyìí tí bá ti ń wo ọmọ yẹn nílẹ̀. Ẹ̀rọ ọlọ́run máa ń bà mí. Kò dẹ̀ pé nígbà yẹn lèmi gan fáyé mi fún Jésù. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ yìí gan àti àwọn àpẹẹrẹ kankan tí Ọlọ́run fi hàn mí. O ní Ọlọ́run lò láti fi bá mi sọ̀rọ̀ láti dá ilé iṣẹ́ ọmọ aláìníyá sílẹ̀. Wá, ọ̀rọ̀ máa ń jọra wọn tòótọ́. Ṣùgbọ́n ìtọ̀ tẹ́ ẹ sọ yìí, ó fẹ́ jọ ìtí dádì mi sọ fún mi o.
nipa bi iya mi se bi mi tan ti awon na dake mm ejo ma ki loruko hospital yen ati pe ilu bo lo wa Ibadan bi ni ilu ina lo wa binu konu maternity home ni binu konu se te ba ri oko arabirin se e ma da won mo nitori pe daddy temi na si wa o mi o ti e lanfani ati ri oko arabirin rara tori jo so gbe obirin yen wa mo wa duty sugbon mi o si ni ara won ti won gba wole ojo to je ma bi mo na mo wa nbe in fact mo wa lara won to gba ebi e sugbon jo keta to mo wa gbe ku obirin pelu omo to fi sile mo wa off ni ojo yen so ko je kin ti e lanfani lati mo arakunrin yen oda se eran ti date ti isele isele mi o ranti okay o da bi en ko mo ko sinu diary mi n to de mu mi ko sile ni wi pe iru isele yo towo mi sele ri mo sa ranti pe yes July 1975 ni yes o da bi en pe mi ni July 20, 1975. A se bi n ba pada wa njo mi. Ah rara ma. O to yen ina o go ma dun lati ri yin. E se gan. Yes ma, e le ma. Yes. E kuro le o. E ra sa. E kuro. Yes sa. E le o. Dela ni. Tinuke. Ha. Sho mo ere. Delani iwo iwo so ko le fe mi mo to emogenous kini nurse bi se na gba to fun mi loyin lojo si to ni ki lo yo o mo ke nurse ni mi gba e eh tinuke tinuke eh oro se kin titi ma ye yin obirin na eh ani baba kan ni won lo wo se fun mi lodo e baba yen wa ni irawo emi ati e pe irawo wa o papo won ni irawo emi ati nurse o papo turi tara wa na ni na ti mi ati ba lo fe ra wa nisi ti rawo wa ode papo ta lo mo nkan to ma teyin e jade ki lo san si na baba kan ko ni da fun wa ti baba na o ke mi ti gbo mo ti gbo mo gbo mo gbo ko fo mo obirin kan to njajo ke loyin sugbo lo so fun emi o fe mo obirin na o lo so fun pe omo nu eye a bi o sugbo nko lo ma to alohun ko lo ma to eh ki lo so ihale ihale nijo ko si nkan to le se emi ihale emi atunu ko mo ni ya meta emi ni mo ihale tinuke mo ni ya meta mo ni ya meta ko o ni ya meje ni bo won awon iya e kan je meta la ko si nkan to le se jade nule mi jade tinuke ise re ti se wo yo gunyan laye orun ni o ti lo gbo bere abi ki lo tun fe ka se iya mo fe gba eso iya lara omo omo to ba bi emi oni ko ku o sugbon ko lero ko riba lara gbogbo ibi to ma de bayi ko ma ko riba eni mi ni ko ma so bibe o sugbon ko ma ro ohun re fi se to ma fi ku awu tinuke eyi o wa ti poju ha yi we lawe la bo mi ori la paya e ma gbo ya oju anu ti fo bayi ti ka loku ti adiye ma da mi logunu ma fo leyin ni koda ma tun pa je
tinuke ya mo gbo o da mo ti gbo gbogbo n to wi la se se pe wo lo gbe arabirin yen wa sile iwosan binu ko nu tinuke ko to tesi wa jo oro joko na joko joko pe leyin isele yen ni mo di atunbi ninu Kristi mo ronu piwada mo dariji gbogbo awon to se mi nigbati mo lo sodo iya to gegun yi won ni iya ti ku mo wa lo sile yin ni yemetu won lo gbe be mo won lo ti ko lo sile sa ko de sense mo address bi to wa ha mo abere si ni gbadura pe ki olorun nu anu e ko jo ko je ki wo gan fun ara ti el salaba pade Kristi ki gbogbo egun yi ko le kuro lori e ba wa laye yin bayi se eyin na ti gba Jesu ah lati bi omo odun mejila ni mo ti da tun bimo ah Jesu ma se o Jesu se o delani e je ma dupe se bon mo na re se bon lo sori re ah ti ru oriri e ti wa san kuro kan ru odo ru emi ope lo yo olorun mo ran ti arabirin kan ti ya igeru egun bayi fun ko lo si lo ibo o kawe o gboye repete o lo odun 28 nigba to ma pada wale abere lo kereju Jesus Christ. Abajo. A se oku ti mo sin ni ese re yota. Kesi ma wo. Oju kokoro lo se mi o. Ko si baba kankan to ni ki ma fe nurse. Baba kankan o so wipe irawo emi ati nurse o le papo oju kokoro lo se mi o abajo abajo ti re mi fi nla orisirisi isoro koja laye abo oroti delani eje ka dupe lowo lo o le mi se nwa ikiri ngba yen pe ki wo na ti e le sa sibi ti agbara wa ki egun ko ma ba nipa lori omo e ṣùgbọ́n mo wá dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé gbogbo ẹ̀ wá padà yọrí sáyọ rẹ̀mí lẹ́kún jọ ọkọ mi ṣe rí ìgbé ayé láìní Jésù ìgbé ayé ràdàràdà pátápátá ni rẹ̀mí lẹ́kún jọ àìmọ̀kànmọ̀kàn ló ṣe ní ìgbé ayé láìní Kristi dárí ẹ̀ṣẹ̀ jẹ́ mi jọ. Ìjókòó Tinúkẹ́ ó ṣe Tinúkẹ́ ó ṣe èmi gan-an ni bá máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ èmi gan ni bá bẹ̀rẹ̀ gbogbo dáríjì mi dáhùn ó ti tó adúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ wa fẹ́yẹ̀ mọ́ ìwọ obìnrin torí mi ò mọ bí èèyàn ṣe máa bí ọmọ tọmọ máa dàgbà tí ò ní rọmọ náà mọ tí ó lè máa jókòó bí ohun tútù síbí láti jọ yóò dọ ọmọ yóò ara ẹlẹ́bà lọ dẹjú kò síbí lójú ọ̀n jáde kó wá gbogbo àwọn ọmọ mi sìn. Bàbá túbọ̀ sàn ẹ wo ẹ ti látẹnumọ́ ọ̀rọ̀ jù kí ló dé ṣé túbọ̀ sàn wá jẹ ọmọ kékeré ni tí màmá wa kiri tó bá ka yẹn lára ẹ lè lọ gbé fọ́tò ẹ̀ sínú pépà tàbí kẹ lọ sílé akéde kan bá yín gbé sáfẹ́fẹ́. Hello. Yes, ta ló ń sọ̀rọ̀? Ta ló ń sọ̀rọ̀? Ẹ túbọ̀ sàn Ọláwálé, èmi ni bàbá ẹ. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé gan?
mo ngba nibo baba to ba so ki lo de mo ngba ki lo de e no de mo ngba ki lo de ah doctor bawo ni igba ti won ma fi gbe won de bi iya wa to mo ti ku ungan ese ko aye ese ko run lo wa ṣùgbọ́n ẹ jẹ́ ká fi gbogbo ẹlẹ́fọn lọ. Irú eléyìí ò dáa torí ọlọ́run ẹ kí ló lè ṣẹlẹ̀ sí wọn nú ilé nígbà tí ò ṣe títì tí ò ṣe nú omi àtòrí ọlọ́run. Ṣé ẹ tí ì bọ́ni ilé tó ń gbé lówó wọn ní lẹ́yìn ò tí ì pọ̀dún méjì ẹni tó kọ ó ní òkọ dáadáa. Kò sì ní dáfẹ́ tó kọ́lé o. Kò ní dáfẹ́ tó kọ́lé náà. Báwo ni. Bákan náà ni o. Mr. Lawale, abẹ́yìn náà máa ọmọkùnrin yẹn rí. Ọmọ wọn ni. What? Bó ti kò sọ fún mi pé ọmọ yín lòun. Èmi ni mo fún un nílé yẹn. Ọlágbájú! Ọlágbájú! O ṣe nǹkan tó tó yìí. Mr. Lágbájú. Òpin ilé tí wọn kọ dáadáa bá ọmọ tẹ̀mí lágbájú. Ẹ má bínú. Èmi náà mọ̀. Bọ̀tí wọ́n sọ pé ẹ̀yin ni wọ́n gbé contract ilé yẹn fún. Ilé wo? Ilé tuntun tó wà ń Bódìjà tẹ́ ẹ kọ́ fún wọn Miss Remi Adélaní. Doctor! Mo ti jẹ́wọ́ gbogbo ẹ̀. Gbogbo ẹ ṣe ṣẹlẹ̀ fún bàbá ẹ̀. Kọ́ mà ṣe o. Èmi kúkú ni mo fọwọ́ ara mi ṣe ra mi. Èmi ni. Ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní òkúta táwọ̀ ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀. Èmi wọ̀ ló wá padà ní pàtàkì igun lé báyìí. Ẹ̀mí lẹ́kún. Ìwọ gan-an ni àrólé ọmọ. Ìwọ gan-an ni bẹ́rẹ̀ tójú Dáúdù lọ. Má ṣe wù. Ẹ má sunkún mọ́. Ẹ jẹ́ ká gbàdúrà fún yín. Ṣé bẹ́ẹ̀ ti ṣe tán láti fààyè yín fún Jésù? Mo ti ṣe tán o. Mo kúkú ti ṣe tán tẹ́lẹ̀. Èmi èṣù obìnrin tí mo fẹ́ ni ò jẹ́ ọ̀gá Jésù Kristì láyé mi. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Mo rò páwọn náà ti ronúpìwàdà. Àbí Màdám. Pásítọ̀. Mo ti ṣetán láti fàyè mi fún Jésù. Èmi náà kọ́ èṣù lọ́lọ́ mi. Mo ṣetán láti fi gbogbo fàyè mi fún Jésù. Ẹ jẹ́ kí a gbàdúrà.
Praise the Lord. Hallelujah. Okay, hallelujah. Hallelujah. To ese o gbogbo eyin te wa ba wa se isile iwosan omo wa re mi lekun ati oko re Olorun se ti yin na o. Hallelujah. Ibi awulade yi o. Bi ko se pe Oluwa ko ile na awon ti o ko won se lasasi. Oya alagba e fun won ni sisos. Ke wa ba wa ka. Ero rasa. Ati ile iwosan yi ni oruko baba amen ati ni ti omo amen ati ni ti mimimo amen Eyin eniyan mi se eyin na ti wa ri bayi bi pe Oluwa Oba ohun lo mu arole yala omo okunrin tabi omo obirin ani ki Oluwa Oba ko sa ti fun wa ni omo lori ire mo gba awa obi ati alagbato ni iyanju wi pe ka ko omo wa e ma je ka fi omo kan ke ikan iwe owe ori kokandilogbon ese keta di logun o so fun wa wi pe to omo re yo si fun oni isimi yo si fi inu didun si oni okan seyin na de mo wi pe omo ti a ko ba ko ohun ni yo gbe ile ti a ba ko ta mo wa ko si awa onise owo onise owo onise adani ati onise ijoba wi pe ka ma mu ohun ini omo la keji wa mo ti ara wa eleyi lodi si ofin oluwa iwe exodu ori ogun ese keta di logun ofi eleyi wa dara dara mo wa fi asiko igbadura bi pe gbogbo ile ti sinima yi ba wo patapata oluwa oba yo se awon mo wa ni olori ire e se o ibi ti e ti mu owo ti e fi ra sinima yi oluwa oba yo fi opo Ropoe, a minute to Shola Alo. Thank you very much.